kan ìsàlẹ̀ oró ó sì máa dùn ìwà. Àwa ló máa tún gbẹ̀rú o. Ọmọ àtúgbẹ̀rú máa tún gbẹ̀kọ́ torí ẹrú nísìnyí ẹ̀kọ́ ìsìnyí o. Àwa lọ́mọ òru làásìkò ẹni tó bá ṣe lọ́sàn-án ni ò ní farare lọ. Kí ló ń tán ṣe ní Mẹ́kà tó ń ṣe lé bàbá wa o? Wọ́n ń gàràfà ní Mẹ́kà, ìbólúmọ̀ là ń gùn lé bàbá wa. Wọ́n mú mi sẹ́mi Mẹ́kà òdògùn là ń pọ̀ mú. Gbogbo ọmọ ẹ̀gbá o, gbogbo ọmọ ẹ̀gbá o. Àwa lọ́mọ lákẹ́jà bí. Ẹgbà méjì, tara wọn ní ìrọ̀ òbí.